ẹkú ilé báyìí òun là kára lé ẹrọwà òun là kẹrù ọ̀nà yorùbá bọ̀ wọn ní tá a bá rí ẹni tó bá tójọ́ mẹ́ta ẹ̀kú àti là kíra ẹni. Abi pẹ̀lẹ́pẹ̀lẹ́ káàbọ̀ sórí ìkòkùn fún tòní ọláyẹnká àlàbí lorúkọ tẹ́mi jẹ́ balógun òrírí ayé alásanlérè àfòsùká ṣẹyẹ ọmọ tó gun màálù kan gidigbàgorí òkè ń jọ sí agbóyan ọjọ́ kan kó dúró gẹ́rẹ́gẹ́dẹ́ ìbà lọ́wọ́ ọlọ́run ọba àpèjúbà aráyé rọrùn ọba tó fọ̀nà ara ṣàgbékalẹ̀ wáyé òun pẹ̀lú ọ̀run ọba tó sun gbogbo létòlétò ọdáhun gbogbo tó tẹ̀dó sínú ayé tìyanu tìyanu ǹjẹ́ ọlọ́run ọba tó lọ pẹ́ tó lèyìn tó lògo òun lèmi dúpà fún kí n tó wọlé sórí ètò fún tòní kábíyèsí rẹ olódùmarè ọba ńlá ọba alágbára lórí ohun gbogbo tí ń bẹ láyé àtọrun. Gbogbo ibi tí ẹ bá láyọ̀ láǹfààní láti mọ gbọ́ mi gbétò fún tàkókò yìí ètò ayé sọ́kùnkùn yìí rè òun ló borí afẹ́fẹ́ láti ẹnu ọmọ yín olólùfẹ́ yín ọláyẹnká Àlàbí ọmọ níyà mẹ́ta ẹni ọmọ ẹ̀yà alálùbọ́sà ń gbòòrò mọ̀lẹ́tẹ́ ọmọ sàǹgóbáńkẹ́ àlàyé lójijì oríwó la bí ń gbòòrò òlu ṣẹpẹtẹrí bí èmi afúsátò àmọ̀pẹ́ nìkan ló ti wọ káàlẹ̀ sùn kọ́lọ́wọ́ bá mi ògbómọ̀ rẹ̀ ọba ń dẹlẹ̀ fẹ́ ni tó ti lọ. Ọpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀jìká gàgàrà tí ò ní já sọ bọ́ tá a jọ kọ́wọ́ rìn wá sórí ètò fún tòní Jọlá Olúwa ọmọ Afọlábí olóòtú ètò ayé sókùnkùn Olúwafẹ́mi ọmọ Ọ̀párìndé ajọ wà lórí ètò ni fún tàkókò yìí Ẹ́síta Ayọ̀yẹ̀ Aṣẹ́ ajọ wà lórí ètò ni Babadágólu ọmọbìnrin ilẹ̀ agbára pẹ̀lú òmí fún tòní Babadágólu ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà kálẹ̀ mọ̀ pé ajọ kọ́wọ́ rìn wá.